bàbá ẹ bóde o. bàbá ẹ bóde. ayẹyẹ bàjẹ́ lónìí. Ọlálọ́mí bàbá kí ló mú ọ kí ló ṣe ọ́ tó ń pariwo lé mi lórí. ẹ ṣe ní rí mi ẹ rí pógun èṣù ti borí yín. èmi wá bí ẹ wá fà mí tẹ̀ǹtẹ́ lọ́dọ̀ rẹ yín. ọlọ́run tiẹ̀ ló yọ mí lóru gànjọ́ tí mo lọ rèé gbé kinní ọ̀hún lẹ̀ ká ní kinní kan yọ sí mi tó sá mi kinní lójú òkú ò bá di méjì. ẹ̀gbọ́n o ẹ̀gbọ́n mi ti kú. irú ikú wo ló pa ẹ̀gbọ́n rẹ. ikú jẹ̀ǹjẹ̀ ni. ikú jẹ̀ǹjẹ̀ ṣé ikú tó wá pa ládìẹ tó yọ pé léwúrẹ́ ikú tó pa bàbá ẹ̀ náà nù ikú jẹ̀ǹjẹ̀ dúró ṣé ikú jẹ̀ǹjẹ̀ wà ní jẹ̀ǹjẹ̀ síbẹ̀ náà ètùtù tí a ní kó o gbé ṣé o ò gbé ni àbí wọn ò gbé tutù lọ́ọ̀rẹ́. èmi ò mọ̀ ńgbẹ́ ni gbé tutù kí n lọ rè é gbé tutù kalẹ̀ mo sì gbé kalẹ̀ èmi máa ní tí ó gbà ẹ máa wá gbọ́ o aburú tí ó ṣẹlẹ̀ sí ipọ́n mọ̀lẹ́bí yóò ní ká. ọ̀rọ̀ yìí ta kókó. olórí burú. wà ní àyín. oṣù ó pàdé ẹ ọmọ ìṣèpàkọ́ gẹ́gẹ́rẹ́ bí òde ìsìn ọwọ́ rẹ̀ sì rí bí òrù táwọn ìkíní ọmọ òwú táwọn alágbẹ̀dẹ máa lò ẹ bí ṣe ń yí lọ bí òrù kànga olùsí ó rí bí ẹlẹ́dẹ̀ gàn ká yí ọ kò tún ní yẹ.